ababa imamu tuntun fun ile sapa o ki baba wa imam e ku oriri alhamdulillah arawona so pe man ye fo ale lo khairo emu jawazi yahu ma ye fo ale lo khairo la yudam jawazi yahu ma ye dhahabu li urfu bayna allahi wa nasi la ye dhahabu li urfu bayna allahi wa nasi alhaji wa taufik nanti nai shari gogo dada tenshe latari ese lati jo te ti bere se mi yin lolorun kesme fun ile ni ma ye fu ale le khairo la ya dam jawazi ya o to ba se pa n fobo si se ni isapa ni in to sele si ile ni o ni sele to ba ko la yo mo ko la ni ti o fi ye ma ye fu ale le khairo la ya dam jawazi ya o لا يدع أبو يوف بين الله والناس لا يدع أبو يوف بين الله والناس إنك قد سئت به نكاد يسئت ما بين إمام وكديني لا وانا في لف وصايا تي ما تدرو ما تدرو يه أو كوكو ينا ما كاد يسئ يو في يلا نلام في نوري باي ما يفعل الخير لا يودم جوازي يا وجواريو أيو نيرانتي لي إذا تيجي بما تدا إذا ما جلتوني لاني زي وما هو لا يذهب العرف بين الله والناس وما هو يني وبا أشي باتيو تي دبو نبيم با كوبا كوبا ودبا تايكا كون وندما لا يذهب العرف بين الله ما يفعل الخير لا يودم جوازي إمام شبا ما يوم ما يتنجي إن تبا بابا كابي إن بولس يلارو تبا بوس أم بولس يلارو نبيا إبا أما هو ولي دالك أما لا ولا لبا ما بيري نبا أورو إس إسلام ونلي شبا ألا وما بيعوا شبا ما بيكابي إس شبا وتوفيك نيوبي ijumo ye dan jenu ma ye fu ale khairo la yo dam jawazi ya o ma ro paye ise tumo eniyan awon yo oran ku olorun ara won won ti si be ba wa mo gori yin o gbe ka to we la wa ni edide ka pe lo mi la ya dhahabu li urfu bayna allahi wan nasi لا يذهب العرف بين الله والناس ما وارو رو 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 ما توديلي أو ما وانا لوري أو ما هو غاكي أي نا بيلا رو لا توني لا أرو دا رو أو تيجاك يا توسا ما توكو أرو يانا وينو مي الله مو فرو ما يفعل الخير لا يودم جواسيا ما تيا وانا بيلو رو أرو يانا الله مو ديلي لوري أما كم وانا وانا بفوني أشي بلي بلي ما يفعل الخير لا يودم جوازي يا هو ما تدري سي ما سي يا لا يذهب العرف بين الله والناس ما
se nkan ti o da wa ara le la ye ni wa bolo fun beyin na la yi wa nasi eyan na ba ele keji imamu sapa gbogbo eyin sapa lapapo baba wa la haji abdul rahim o sapa alaji abrahim o sapa mo fe ri won gangan gan ni mo fe ri won gangan gan ni e je ko gbaga kan ma bo bi mo fe so awon gangan kan tori pe mama pe oro mi o tun yi awon lagbon bi ti mo nlo yi ju bo se le clear dada si kabiyesi lo ayyakum allah agbon bi ti mo nlo yi o fe yi awon dada ju bo se le clear si kabiyesi lo boro ba wa diwaju kabiyesi awon ni wa ma salaye e dada be ni e joko baba ni e joko baba wa la ja abdul rahim olorun ni je baje fun yin la ilaha amin pelu ogbo olorun e ma ma se amin sari ile sapa isele keke ilu ta npe ni sapa ilu nla ni mo ro ko ti bayi ni isin sari le ita isele ni igbesi alakoko ni pe ki islamu sapa ko fese mule dada igbesi alakoko lele igbesi kan to ku ti o mu ki nkan dun dada omo ni wipe egbodo ni nkan kan egbodo ni bi kan ti o mo je isapa central mosque ayyakum allah eleyi ato si oro eyin ogbomoso south central mosque ogbomoso kini kan muslim community ogbomoso south kini kan muslim central abi kini kan muslim community central mosque o yato si tori pe gbogbo oru yen won yi se masalasi ilu ọpọlọpọ mọ ta n pe ni league of imams and alpha ayyakum allah awọn ti wọn jẹ ni jọmọ ma na alpha gan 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 lawọn imamu ti joko wọn ba jẹ ilu awọn ni wọn jẹ bẹ imamu ti yin ni isin bo ba ti wele wa ni isin imamu ilu ni imamu sapa ni sapa la isapa to ni ọba isapa to ni ìjòyè isapa to ni aye to ni territory to ni boundary to ni bi to de to ni bi to ti bẹrẹ gbogbo bi ti ase ọba yi de ni isin yi lori gbogbo eto olu lase ele mamu yi naa de lori ese iru ẹni to ba wa ni territory to tobi to bẹ ko gbọdọ mọ ni aye ti ọmọ jẹ aye gbogbo olu identity ilu yi identity ẹsin ilu yi òun ni mọ́sálásí ìlú àti ìmáàmù ìlú. Allah. Ìmáàmù tá a bá sì jẹ tó jẹ́ ìmáàmù ìlú báyìí kò gbọ́dọ̀ má mọ kíjímọ̀. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ tí mo wí yẹn dáadáa ní gbogbo ètò òlu ṣe rí nìyẹn o. Bẹ́ẹ̀ni. Gbogbo ètò òlu bó bá wá rí bẹ́ẹ̀ gbogbo ọjọ́ tẹ ẹ bá ní nǹkan kan ṣe tó jẹ́ nǹkan ọ̀lú tẹ ẹ fẹ́ ṣe special jumat service. Jimọ ti yé lọ́dọ̀ ìmọ̀ọ́mù yín lẹ́tì lọ́mọ ṣe. Allah. Bí gbogbo òlu ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni bàbá. Sotori bẹ́ẹ̀ ẹ dì mẹ́rù yín. Gbogbo aláàbá tó. Bẹ́ẹ̀ ni wọ́n ní mọ̀ fún hu. Ọ̀nà jẹ́ ọ́ dáa fún àríwọ̀n náà ìwọ̀n bọ́ tẹ́tì. Àyà gbọ́dọ̀ la. Wọ́n ní bí tí ìsọdé ó yí àwọn jù bẹ́ẹ̀ lọ. Ṣé o mọ̀ pé wọ́n ṣe wú? Àyà kò máa ń la. O mọ̀ Bádùn làárọ̀ bí wọ́n ti ṣe tánbàdàn. Àyà kò máa ń la. Bádùn làárọ̀ bí wọ́n ti ṣe tánbàdàn. Wọ́n ké wú ọ̀pọ̀. Bí ìbá ṣe pé wọn ò jẹ́ ẹni olójú kòkòrò ni. Wọn bá láwọn làwọn òwe láwà ni. Àlọ́. Bí wọ́n bá sì láwọn òwe wọn qualify torí ké wú wọn gbé ìmọ̀ wọn gbé owó wọn gbé gbajúmọ̀ wọn gbé. Àlọ́. Ẹyin bàbá owó ìsapá kọmọ sọ lẹ́ẹ̀kan ni ẹgbẹ́ ọmọ ilé ìsapá náà lè jẹlè mọ́ọ́mù tìrú àwọn tí wọ́n rò náà ni. Aláwọ̀ akérò. Ọmọ ilé ìsapá lè jẹlè mọ́ọ́mù ẹjẹ́ àwọn jẹ gbogbo ẹ̀ tán. Ẹ jẹlè mọ́ọ́mù bẹ́ẹ̀ dúdú sẹ́yìn kí òun sì sàpá ẹbí lè bá mọ̀ bí. Sàyẹ̀kí ta ó lọ ahù àbí wà abálé ó lá agolè kan. Sàyẹ̀ Fayamulawulikoyi ro wa ihisa nodoni yaaka
vaziru sapa ara musulumi sapa ilu nto lonu bazawo yuti kama berida bi abada mufti agba fule sapa asoju okay won ja soju sapa ala mo yaji di kayati Baba al-Khalifa,
كي بابا لا يبقى مش ادواس مش ادواس ايه او كواوي كواوي اجي بابا تي وي تاني سي اوا في دي دي اجي بابا لا يبقى مش اوري جوكو ان شاء الله او يا ما وي مو ما وي اجي مو وي بي مو تي ما او ما وي Oma do tutu koma dori fifo koma do tutu koma dori fifo awale eye ti baba imomo koma do tutu koma dori fifo awale eye ti baba imomo koma do tutu koma dori fifo lawale ma fi te wo le crazy dey fine I don't know.
imam osapo gba certificate ti gbogbo ilu ati le ogbo moso eya komo la o ja se gbogbo mi to ba de lori gun mererin council mara ro ni isin won mo pe imam de allah o sibi ti o ti ni le operate ah agbara de eya komo la agbara de kin to gbagbara yi le lo si je ki pe le ba da eya komo la ah Hey, let me have a word. I went to move that. Oh, you are. What do you mean? I want to do whatever you mean. Oh, my God, that is it. I'm going to do it. Oh, yeah, done. Hey, hello, come on, say, if you're a barricade. And me? Now, I like your Taufik. Hello, what the key? Ade maka o debe laipe ami ma pe baba wa al khalifa mansur abdul hamid ijide ki won wa present ba wa gbe certificate fun imam isapa pa sugba ma da ni falamu lo da alam ibi dan wa ina ne ba mu lo fun won be mu lo fun won be party bo lati wa nbo Allah What is it? Good morning. Good morning. We are ready for our sick, our one, our Amen. Allah Akbar. Ya photo. Ya photo.